العليم ذي الفضل العظيم، وأفضل الصلاة وأتم التسليم على سيدنا محمد النبي الكريم وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. لئن شاد وقفوا الله سبحانه وتعالى atarakiyati ga fun aswaju da annabi sallallahu alaihi wa alihi wa sallam ki allah subhanahu wa ta'ala kuma ki annabi ku ki awara li annabi sallallahu alaihi wa alihi wa sallam ku ki awan sahaba annabi sallallahu alaihi wa alihi wa sallam ati bugu awon malai annabi sallallahu alaihi wa sallam hatta taquma as-sa'a titi ti o fi di ojo gbin al-qiyama ambi allah subhanahu wa ta'ala ko se nkan kan wa lomo leya nabi sallallahu alaihi wa alihi wa sallam layati ni gbangba alqiyama ina le ko ti mo wayi ni asiko ta wayi ni aye ta wayi ona ndan le ko ele ta ma si hadithu sabah fajr talk no dan le ko ila ti man ka fun wa awon tira awon ni mimo nipa esin islam awon warathatul anbiya awon ton jogun awon nabi olorun ba allah subhanahu wa ta'ala awon ton jogun ipepe awon nabi olorun ba allah subhanahu wa ta'ala isha awon nabi olorun ba subhanahu wa ta'ala ati ma awon nabi olorun ba allah subhanahu wa ta'ala awon na ni awon ulama awon ni mimo awon ni a'lamul huda awon ni ami imana masabihu duja awon ni male ujona ambi allah subhanahu wa ta'ala an yarhamahum ajma'in al ahya'a minhum wal amwat ki allah subhanahu wa ta'ala ki oba ke gbugbu won lapapo awon ti won be laye ninu won ki allah subhanahu wa ta'ala ki oba wa shawon ko ba wa shawon ku lori dada ambi allah subhanahu wa ta'ala ki o ba wa lore mi won alafia to pe kolon ba allah subhanahu wa ta'ala ko ba se fun won apada si aburu o kere o tobi olon ba allah subhanahu wa ta'ala ko mo je ki o ba won ati awa ti an sanfare lara won na adu ati an se yi ko ba gbo awa fa ti won je oni mimo kaakiri wa gban laye nile yoruba ni nílẹ̀ haúsá ni nílẹ̀ ibo ni orílẹ̀-èdè nàìjíríà lápapọ̀ àti gbogbo orílẹ̀-èdè àgbáyé gbogbo àwọn onímọ̀ arabani yun tí wọ́n ń re àwọn èèyàn pẹ̀lú ẹ̀sìn ọlọ́run ọba allah subhanahu wa ta'ala pẹ̀lú mẹ̀sìn ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kí bá kẹ́gun lápapọ̀ àwọn tó ti kú àbí allah subhanahu wa ta'ala kí ó wá fi wọn sínú kẹ ó ṣàforíjì fún wọn kó ṣe wọn ní ọmọ àlìjẹ́nà gbogbo àwọn ìgbìyànjú wọn tí wọn ṣe lórí ẹsìn ọlọ́run ọba allah subhanahu wa ta'ala nígbà tó ń bẹ láyé ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kí ó gba àwọn ìgbìyànjú náà kí ó má dàlù wọn láyà kó sì má ra àwọn ìgbìyànjú náà láre ọlọ́run kan sọ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala hakadha umirna an naf'ala bi ulama'ina hakada umirna an naf'ala bi ulama'ina bi won se pa wa lase ki a ma se pelu awon afa wa lele ki a ma sadua fun won kọlọrun ba allah subhanahu wa ta'ala ki o gbadua wa lori won wala jaka sallallahu ba allah subhanahu wa ta'ala sira ti a ma kala roi ona ni sira sharhu riyadu salihin sharhu riyadu salihin a tirai àwọn afa wa méjì nínú àwọn afa ẹ̀sìn àwọn onímọ̀ ẹ̀sìn ni wọ́n ṣiṣẹ́ lórí tíra yìí mọ́tínú tíra yìí gẹ́gẹ́ eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní riyadu salihin afa wa àgbà al-allamatu al-hafiz al-imam sharafuddin bin yahya an-nawawi
rahimahullahu ta'ala awon ni won ko tirana Yahya ibn Sharaf An-Nawawi awon wo ko tira Riyadhus Salihin tira ti o da pupo to sanfani pupo ni sharh wa ti awanka afawa to se sharhuna awon ni afawa al-allamatu shaykh محمد بن صالح العثيمين رحمة الله عليهما اللهم بارك يوكي عمو مجيجي الله جوكا صلى الله سبحانه وتعالى عشيشي ما اللهم شابه أكباري الله جوكا صلى الله أما كالات وجوه 172 نينو تيراي وجوه 172 الصفحة الثانية والسبعون بعد مئة Lady Larbawa, Lady Yobo, page 172. Lady Yoba, Ojo Owe Ogonuka, Ole Adoni Atimeji, Lady Abinibiwa. Babu ti Ati Bere, Abi Babu mi ti Ato Bere Danileko Lorie. Lẹ́nu nínú tíra yìí lẹ́yìn ìgbà tí a parí báàbù tauba báàbù tí ó tẹ̀lé eléyìí tí ìdánilẹ́kọ̀ọ́ wa tí ó mọ̀ bẹ̀rẹ̀ lórí ẹ̀ lónìí òun náà ni báàbù sọ́bìrì báàbù sọ́bìrì òun ni albáàbù thalith nínú àwọn àbúwá abẹ eléyìí tí alimamu nawawi rahimahullahu ta'ala tí wọ́n kó jọ ninu tira yi tira riyadhus salihin gbogbo awon oro ti won ba wa so nbe won pin si awon abawab awon abawab to po oni won pin awon oro ti won ba wa so ninu tira yi si babu eleketa ninu awon abawab eleyi ti a ma ko ta de ma ka ninu tira riyadhus salihin oni ni babu sabri babu as-sabri báàbù tí ó ń sọ fún wa tó dẹ̀ ń kọ́ wa tó dẹ̀ ń sàlàyé fún wa nípa asọ́bùrù sòrò asọ́bùrù ìṣe sòrò ẹ̀rí asọ́bùrù min makarimi al-akhlaqa min makarimi al-akhlaqa nínú àwọn wà dáadáa tí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó pa wá láṣẹ àwa mùsùlùmí kí a máa wù tọ́lọ́mọ bá lọ subhanahu wa ta'ala tí ó kọ́ wa tó kọ́ wa nínú al-Qur'an al-Karim tó yẹ sí pé àwọn nusus tọ́lọ́mọ bá lọ subhanahu wa ta'ala tó fi sọ̀rọ̀ nípa asọ́bùrù nínú al-Qur'an ó pọ̀ gidi gan ọ̀rọ̀ nípa ìmáṣe sùúrù àwọn nusus tó sọ̀rọ̀ nípa rẹ̀ àwọn ọ̀rọ̀ tí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tí ó fi bá wa sọ̀rọ̀ nípa rẹ̀ àwọn ayé tí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala fi bá wa sọ̀rọ̀ nípa rẹ̀ ó pọ̀ nínú al-Qur'an ó pọ̀ gan nínú àwọn nǹkan kan tí a máa fi sin ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tá a dẹ̀ ní bùkátà sí nínú ìsẹ̀mí ayé wa tá a máa wù gẹ́gẹ́ bí wà tí a fi lólé ayé yìí pẹ̀lú ìrọ̀rùn tá a dẹ̀ fi kọ́ ayé já tá a fi wẹ odò ayé já òun náà ni sùúrù sùúrù dáa púpọ̀ kò sí bí nǹkan ṣe lele tó ìmọ̀ràn táwọn èèyàn máa fún èèyàn náà ni pé kéèyàn na sùúrù sí èèyàn ni pé kéèyàn ṣe sùúrù nasiha tí ó gbajúmọ̀ àlá àlùsùnì nọ́ọ̀sì lórí àwọn àwọn èèyàn nígbà tí nǹkan bá le tó bá díjú òun náà nìkan fún yẹn nínú síhà lórí kíni o asọ́bùrù sùúrù ṣíṣe torí pé kò sí àlámọ̀rí tí èyí ò fi sùúrù yanjú ẹ̀ tí ò ní ṣe kíni tí ò ní yanjú yóò sì padà dá síbi tó dáa ni asọ́bùrù láyàtú kọlùfì ṣe in ìlà zánà
ìṣòro ò ní wọnú kankan àfi kó kó ọ̀ṣọ́ bá nǹkan yẹn. Wàljáza'u láàrín kòlùfì ṣe in ilá ṣáàna. Àìníṣòro ò sì ní wọnú kankan àfi kó ìyẹpẹrẹ àti ìbúrẹ́wà kó kó bá nǹkan yẹn. Sòrò ṣe ó dá gan púpọ̀. Àìmọye àwọn ọ̀nà lọ́wọ́ bá lọ subhanahu wa ta'ala ló ti pa ọ́ láṣẹ ká sin lọ́wọ́ bá pẹ̀lú sòrò. Eléyìí táwọn bá pàdé nínú báàbù tá a wà yìí. Kódà àwọn onímọ̀ nígbà tí wọ́n tata bá gbogbo àwọn ayat àtàwọn nusus eléyìí tó wá lórí alhafu ala sabri wal amuru bihi igbanilungbe igbaniniyanju iseniloju kokoro kiyan ma se suru ati ipare lase kiyan ma se suru gba tan gugu awon nusus to wa lori e minal kitabi was sunna ninu ti rolohun ba alquran ati haditha nabi sallallahu alaihi wasallam ba'da tatabbu'i wal istiqra won ri pe gugu suru pada bata won meta na lo pin si gbogbo ọ̀nà tọ́lọ̀mọ̀ bá lépe láfi ní kí a ṣe sòrò tó fi pa láṣẹ ká ṣe sòrò gbogbo ẹ̀ pátápátá a lè kójọ sọ́nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ òun náà ni asọ́bùrú àlàtọ́ àti ìlà ìmọ̀ ṣe sòrò lórí títẹ̀ láti ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala. Torí pé àṣẹ ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala kò lè rọrùn láti tẹ̀lé àfífẹ́ni tó bá ń ṣe sòrò. Torí pé ìtẹ̀ láti ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala fíhì mashakọ́tún kẹfìrọ̀ àwọn ìnira tó pọ̀ wà ńbẹ̀ téèyàn bá lè san ìfaradà kí wọ́n lè ṣe sùúrù èèyàn nílé tẹ̀lá sí ọlọ́run bá lọ subhanahu wa ta'ala wa innaha lakabiratun illa ala al-khashi'in. Wàstàcínú bisabiri wàsàlá. Asoro yoran suru ala koko una ni asabru ala ta'atillah ise suru lori telasi olorun ba Allah subhanahu wa ta'ala tori pe telasi olorun ba awon nira to wa nbe po gan awon nira to wa nbe o po gan so suru le yo se te o fi rasi olorun ba tele ege bolorun ba le ka se pa wa lase yoran elekeji nu ra suru una ni asabru an maharimillah ise suru lati kuro nibi ntolorun ba le ke la se le wo fun wa ka ma de be ka se suru ka fi kuro ni di awon nkan tolorun ba le ke la se le wo tori pe teyan ba se suru eyin ni le ku ni bi awon nkan tolorun ba le ke la se le wo fun wa tori pe nkan tolorun ba le ke la se le wo fun wa yen nkan kan ti emi ma ni fe si ni emi ti o ni ife aburu ẹ̀mí tí ma ń ní ìfẹ́kífẹ́ annafsul amaratu bisu ẹ̀mí tó ma ń pani láṣẹ aburú ó ma ń nífẹ̀ẹ́ sí àwọn nǹkan tọ́lọ̀ ọba àlékẹ́lá ṣe ní kíni tó ṣe léwọ̀ fún wa ká ma ṣe àwọn nǹkan tọ́lọ̀ ọba àlékẹ́lá ṣe léwọ̀ fún wa ká ma ṣe ẹ̀mí ma ń nífẹ̀ẹ́ sí àti ṣe ẹ̀mí sì ma ń pèpè lọ́bẹ̀ àwọn kíní sì ni àwọn nǹkan tọ́lọ̀ ọba àlékẹ́lá ṣe léwọ̀ fún wa ká ma ṣe yìí ṣètọ́nù ma ń ṣe lọ́ṣọ̀ọ́ ó dẹ̀ ló ń fa khọ̀tọ́fà ó ló ń fa lára tí ó ma fa ẹ̀mí tò téèyàn bá wá lè ṣe sùúrù téèyàn lè bún ẹ̀mí yẹn ní sùúrù èyàn ó débẹ̀ èyàn ó débi àwọn nǹkan tọ́lọ̀ ní ká má ṣe kíni tọ́lọ̀ ní ká má ṣe sọ àfi kéèyàn wá ṣe sùúrù asọ́bùrú àmàhárímìlà kéèyàn ṣe sùúrù kúrò níbi àwọn nǹkan tọ́lọ̀ bá lè ṣe léwọ̀ ẹlẹ́ẹ̀kẹta òun náà ni asọ́bùrú àlá àkọ̀dárí láhi mọ̀límà asọ́bùrú ala aqdari llahi lmulima ka se suru lori awon akole olorun oba lo subhanahu wa ta'ala eleyi to fara nini tori pe akole olorun oba ege bi anabi se ko wa meji na ni wa antu'mina bil qadari khairihi wa sharri ko ni gbagbo ninu akole ore nu re ni aba buru nu e awon aburu nu akole to lorun ba le kala ko ma wa ti o ma sele si wa gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ wa a gbọ́dọ̀ sí sùúrù lórí àwọn nǹkan yẹn máa ń fara nìyàn
inu awon akole to ja buru ti man sele si wa un laare wa iman fara newa abi fara newa ni teyan ba se suru yo delebo latara re inu awon akole aburu to lon ba le kala ko mo wa ti man sele si wa ti man fara newa o na ni airi ja irimu kebi ma pa yan keyan ma ri je keyan ma ri mu e ri pe inira gba ni teyan ba le farada yan o si wa wu yan o se nti oda eyan je nti oda eyan wa ariziki lo sibi nti oda sibi ti oda tori pe eyan le farada inira airi ja iri mu inira ebi ninu awon akole aburu ti man sele tolorun ba le ga man kore wa lori o na ni airoma bi aita ni bi oja teyan ta kiyan ma ta kiyan ma ta kiyan gboja kale ko ma ta kiyan kose ko ma rise kiyan kawe ko ma rise naam airi bukata biya efe toma ko se wo te fi toma ẹ fẹ gbalé ẹrọ tẹ fi gbalé tọrọrùn ẹ fẹ kọlé ẹrọ tẹ fi kọlé tẹ fi ma bọ sírí ara yín ẹ fẹ kẹkọọ àwọn ọmọ náà fẹ kẹkọọ ẹrọ wọlé ẹkọ san ìbànújẹ ni wàláì ìbànújẹ ni torí pé inú yọ ọmọ bàjẹ́ pé bóòlù ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí ṣe fẹ́ rí àwọn ọmọ táàrí owó kọ táàrí owó táàrí owó táàfin ra wọn lé ẹkọ yìí bóò lọjọ ọla wọn ṣe fẹ rí báyìí bóò lọjọ ọla wọn ṣe fẹ rí báyìí àsìkò ó dẹ máa ń lọ àsìkò dúró dè wá àsìkò ó máa ń lọ bọjọ sí ń gorí ọjọ tó sùn ń gorí oṣù bẹẹ lọjọ ń lọ ìbànújẹ ọmọ báyàn ẹnu yóò ní dùn ìyẹn ọmọ wa nú ìbànújẹ gbogbo àwọn nǹkan wọnyí gbogbo àwọn nǹkan wọ̀nyí nínú àwọn àkọọ́lẹ̀ ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala al-mu'lima eléyìí tó máa ń kó nira báyàn òun náà ni gbogbo àwọn nǹkan yẹn wà kí ọkọ àtìyàwó ká má gbọ́ra wọn yé ọkọ àtìyàwó ká má gbọ́ra wọn yé ká má ní gbólóhùn asọ ká má bára wọn jà kọ́ má sí fọkànbalẹ̀ nínú ilé sàmọ́ pé nínú àwọn àkọọ́lẹ̀ ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala ṣe máa ń kórira báyẹn ni inú yóò ní dùn àárín ìwọ àtàwọn olólùfẹ́ rẹ kó má dámáràn ìwọ àtàwọn òbí rẹ kẹ má gbọ́ra yín yé àti bẹ́ẹ̀ lọ ká ṣe sùúrù lórí àwọn nǹkan wọ̀nyí òun náà ń pè ní asọ́búrú àlá àkọ̀dárí láhí àlìmọ̀límà asọ́búrú àlá àkọ̀dárí láhí àlìmọ̀límà jamaa ọ̀nà mélòó mo ní sọ́búrù pín sí alakoko asọ́búrú àlẹ́ àtọ́wàtí ńlá ẹlẹ́ẹ̀kejì asọ́búrú àlẹ́ màhárìmì ńlá ẹlẹ́ẹ̀kẹta bárakàláfíkùn asọ́búrú àlẹ́ àkọ́dárí láhí àlìmọ̀límà àwọn ìyànà asọ́búrú mẹ́tẹ̀ta gbogbo ọ̀nà tọ́lọ̀ bá lẹ́gbẹ́ ti pawọ́ láṣẹ ká ṣe sùúrù àwọn ọ̀nà mẹ́tẹ̀ta yìí òun ló pín sí eléyìí tí ọba bọ síbi asọ́búrú àlẹ́ àtọ́ àti ńlá ẹ rí i pé yọ bọ síbi asọ́búrú àlìmàhárìmìlá eléyìí tí ọba bọ síbi asọ́búrú àlìmàhárìmìlá ẹ rí i pé yọ bọ síbi asọ́búrú àlẹ́ àkọ́dárí ńláhí àlìmọ̀límà gbogbo bí àwọn nùsùsù yẹn ṣe pọ̀ tó yẹn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà ni àpín sí báàbù sọ́bùrì ìwọlé ọ̀rọ̀ eléyìí tí yóò máa sọ̀rọ̀ nípa asọ́búrú ìṣe sùúrù sọ́ọ̀ bá ọ̀rọ̀ sọ́ọ̀d àti bá àti ọ̀rọ̀ máa dà tí wọ́n mú jáde láti ibi sọ́ọ̀d bá àti ọ̀rọ̀ sọ́ọ̀ bá ọ̀rọ̀ yẹ́sùbìrù sọ́bọ̀rọ̀n qala allahu ta'ala ọlọ́run ọba tó ga ó sọ wípé
يا أيها الذين آمنوا اصبروا وصابروا يا أيها الذين آمنوا الله الله سبحانه وتعالى ونمقبلتي أقبل لدو النداء هنا كان بالإيمان النداء هنا كان بالإيمان انت لما بارك لا فيك بي وان بي انت لما بارك لا فيك بي وان بي إقبال الله بارك لا فيك بي igbagbo olohun ba allah subhanahu wa ta'ala lo fi pepe olohun ba ni ya ayyuhalladhina amanu olohun ni mo pe eyin ti e gbagbo lododo nitori pe n tolohun ba ri ke la fe ba wa soro nipa re oro gbagbo ni asabru ninu al-iman lo wa ninu gbagbo oni sabru wa igbagbo lo si ma nbi ninu awon thamaratul iman ninu awon esho pataki eleyi ti iman ife so lara eyan ta fi mo pe iman ni nbe lara re o na ni ko se suru jamaa eni ti aburu bakan ta aburu bakan to wa se suru lori aburu yen ko so so ku so solomon ba allah subhanahu wa ta'ala tori pe olohun ba le gba fa dawo kan ko se se ku se solomon ba allah subhanahu wa ta'ala tori pe olohun ba le gba fa dawo kan ko ti tori e de lebo ki lo mu duro to fi ri suru se jamaa naam iman eri teyan ba se suru gan lori adanwo ta danwo ba lagba awon yan ni ah oni mo ni gan kina mi so po ni mo ni gan tori po se suru ah ba danwo yan se ni agbara to bo se fito ah ah o mo se suru oni mo ni gan toro se suru abi le firi wi pe oro asabru ati al iman won jo n sise papo ni min thamaratil iman al jalila ninu awon iso pataki ti imani fe so lara yan ona ni kini asabru eni to lomo ba ni ke la fi adawo kan sin olorun ba wa pa omo re bi o se ju yan lara to bi o se ju yan lara to nte yo fi ri suru se ona ni kini ni imani ni ah akole ni al imanu bil qadar ini gbagbo ninu akole oni o bi suru le o fi ni si so ngba ti o ma nabi sallallahu alaihi wasallam ku Ibrahim radiyallahu an Allah ba ko ba ko ba ke kolon ko yonu si Ibrahim o ma nabi sallallahu alaihi wasallam anabi ni innal qalba la yahzan anabi ni daju daju o kan ba je o wa innal ayna la tadma daju daju oju na sin se kini oju nda omi omi nda loju ekun jade loju tin sapere pe o kan ba je ولا نقول الا ما يرضي ربنا ثم كو سي نكان تي او جالي لنو وا باي تو تي بوكان سي نباجي تو تي اوجو ندامي تو تي نساپره ايبانو جي تي نبنو اوكان تو انو واي ا ني في وين كتان ا ني سون كتان الا ما يرضي ربنا افي نكان تي او يو اولون اوبا تو دا وا نينو لا ما فين وا سو وان بفراقك يا ابراهيم la mahzunun ah opin ya to de laarin awa ti wo ibrahim yinu wa ma nbaje o inu wa ma nbaje o arabi nsun ekun ekun to koro kese ekun aro arabi nsun kun aro arabi ti ko fun aka ma sun kun aro aniyaha sugba ekun to koro arabi oni a ma sun ẹkún gbóná ẹkún tó koro ẹkún pé iná ọmọ jó yàn ọlọ́run má fi iná ọmọ jó wa o àwọn tọ́lọ́run bá fi jó ọlọ́run dákun mẹ́sàbá fún ọ ní sùúrù o ọlọ́run mẹ́sàbá fún ọ ní sùúrù o ànẹ́bí wa ń sọ̀rọ̀ láwọn ọ̀rọ̀ ìbànújẹ́ àwọn ọ̀rọ̀ tẹ́ mọ̀mọ́ pé ah ọ̀kan ànẹ́bí bàjẹ́ gan innal qalba la yahzan wa innal ayna la tadma wa la naqulu illa ma yurdi rabbana wa inna bi firaqika ya ibrahim la mahzunun awon sọ baba ri to yu anabi ndami anabi anabi ah n sunkun ni sibi wọn lo sọ fun wa yi pe ka ma sunkun nigba to ku ba ku anabi ni ẹkun arumu ni ẹni ma sun sẹlẹlẹkun ti mo n sin yi ike ati anu tọrọ ọba ni kí a máa ń fi sẹmi òbí sọma
ele te ri ti mo se bo ra ni ti o ba se le igan ni kuni anu oma lara ke sabi ama dada so eri wi pe nkan to sele sa nabi suru la nabi fi gbe ti ke ba se suru ni awon e mai awon ti ru sele si ton si so arabin kan lasi pa nabi sallallahu alaihi wasallam oma re ku o wa le se ti sare oma re ni won sun kun aro ni nsu awon oro ti o da ni gbera dale ni yira male ni nfara ya ni mbaraje anabi sallallahu alaihi wasallam wa koja legbere anabi sallallahu alaihi wasallam wa si fun wa si ula anabi si fun lojo yen nana anabi ni ko se suru nani anabi ni ko se suru pele to sele si wa so fanu gbe ileka anni dakun bara e ku lodo mi jare innaka lam tusab bi musibati se nto sele si o se nto sele si mi lo sele si woni ebe ni ijoba ni pele lokunrin ire yi o ba se wo o ni se ju bayi lo eni ti nkan ba se ni wa si mo ndun lenu re anabi o ni ko mo pa anabi ni o ileka anni dakun bara e ku lodo mi jare gba to se toju e tata re wa le tan to mu toju e ku àwọn ìyá ń sọ fún pé ṣe ń mẹ́ni tẹ́ ẹ kàn lábùkù lẹ́ẹ̀kan ó ní dákùnrin mi ọmọ járe mi ò sì fẹ́ mọ̀ anábì mọ̀ ni lẹ́ẹ̀mọ̀ kàn lábùkù ìyá ni yé àgbákò anábì ni mo kàn lábùkù wọn ni bẹ́ẹ̀ ni anábì wọn ni bẹ́ẹ̀ ni wọ́n bá lọ bá anábì sọ̀lọ̀ lọ́sọ̀lọ̀ wọ́n bá lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ anábì pé dákùn ìmọ̀ ni ìtara ló gbé mi ìmọ̀ pé wọ́n ni anábì ni ìnáma sọ́bùrù inda sadmatil ula anabi ni o ti koja mo gbebe yin o sugbon in to ye ke se nigba ti nkan sele si yin te fi ni lada in tan pe ni suru nigba ti nkan ba koko jo yan fa ti nkan ba koko de to ngbona lara ke yan se suru ngba yen na npe ni suru ke se gba to ba si gbogbo atagbara ti e tan to yo gbogbo o ti gbogbo to ye ko si to ye to fe si o ti se tan ani a se suru se suru a se suru na ni leyin gba to ti re o to sa gbogbo agbara re tan eh eh do mu to yu e kuro tan wa ni awon suru kon ni o gba kamunu innama sabru inda sadmatil ula na'am ibi tí a ti lọ òun náà ni aya ti ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala tó ti ń pa wá láṣẹ sùúrù nínú súrọ́tù ali imran aya yẹn ló parí súrọ́tù ali imran aya 200 tó parí súrọ́tù ali imran ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala ni ya ayyuhal ladhina amanu ọlọ́run ọba ni mo pe ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olùgbàgbọ́ lódodo isbiru asi alakoko ni e ọlọrun ọba ni ẹ ṣe sùúrù o ọlọrun ọba pa wa ó pa àwọn olùgbàgbọ́ òdo láṣẹ kan ṣe sùúrù ọlọrun ọba ni isbiru ẹ ṣe sùúrù asi ọlọrun ọba lọ subhanahu wa ta'ala ni e lórí ìṣe sùúrù ọlọrun ọba nígbà tó wá sọ wípé wọ́sọ́bìrú isbiru alakoko ase tolo ba liga pa alakoko bi ka se suru yen ise suru lori itelasi olohun ba lo subhanahu wa ta'ala ni ka se suru lori itelasi olohun ba lo subhanahu wa ta'ala ati ise suru lori awon nkan ti o nsele siwa ni inira ati awon adanwo eleyi ti olohun ba lo subhanahu wa ta'ala to fi nkan wa olohun ba liga ka se suru wasabiru àṣẹ sùúrù míì tó nìyẹn wàṣọ́bìrù yẹn ni pé ẹ tó wá máa ṣe sùúrù ẹ máa ṣàfaradà lórí àwọn ọ̀tá yín o torí pé tẹ́ ẹ bá lè ṣe sùúrù kẹ ṣàfaradà lórí àwọn ọ̀tá àwọn ìnira táwọn ọ̀tá ń gbé wá lójú ogun yìí àwọn ìnira táwọn ọ̀tá fi ń kàn yín lórí ẹ̀sìn yín yìí tẹ́ ẹ bá lè ṣe sùúrù kẹ ṣàfaradà rẹ̀ ẹ ṣe kí ni ẹ̀sìn ọ̀bọ̀ mọ́ yín lọ́wọ́ àwọn náà ṣe kí ni àwọn náà ara ni wọn àwọn náà ń ṣe sùúrù ni intakunu ta'lamun fa'innahum ya'lamuna kama ta'lamun wa tarjuna min Allahi ma la yarjun ọlọ́run ọba ni in takunu ta'lamun nínú aya mi nínú suratul tauba kọ suratul nisa ọlọ́run ọba ni in takunu ta'lamun ọlọ́run ọba ni tẹ́ ẹ bá ń rí nira tara bá nìrín lójú ogun
tarani fa innahum ya'lamuna kama ta'lamun eyan la won na bi teyin na aran ni awon na bara si ni eyin na ni ejo ri ni ra ni wa tarjuna min allahi ma la yarjun ya do ti won be laarin eyin aarin eyin ati won ni pe eyin ran kankan lodo olohun oba lori suru teyin se eyo pada ri nkan kan gba lori nira te nfarada yen ma la yarjun in ta won ran kan pa won gba lodo olohun kila won fe gba lodo olohun oba lori suru tan se lori kufuru ju ya lo ẹyìn sì ran kàlìjẹ́nà pé tẹ bá ṣe sùúrù yẹn tẹ̀sí ọlọ́run ọba ọ̀bọ́mọ yín lọ́wọ́ tó ń ti bí nǹkan ṣe nira tó ẹ̀yìn ran kan pé àlìjẹ́nà lọ́lọ́run ọba àlìkẹ́ yóò fi ṣẹ̀ṣẹ̀ fún yín rọ̀já wù yẹn ń máa ń jẹ́ kéèyàn rí sùúrù ṣe jẹ̀mọ́ ọlọ́pàá fẹ́ ṣe súnà yìí ọlọ́pàá fẹ́ ṣe súnà èèyàn fẹ́ ṣẹbọ èèyàn fẹ́ dúró ti tawhid bó ti tọ́ èèyàn fẹ́ ṣẹbọ èèyàn fẹ́ ṣe bídà èèyàn fẹ́ ṣe pátípátí nínú ẹ̀sìn ọlọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala àìmọye àwọn orin téèyàn ti lose àwọn òbí ń gbà míì wọ́n yọwọ́ kù lọ́rọ̀ yàn lọ́mọ tó yẹ pé ó sì ní bùkátà sí káwọn òbí kan mọ fún ní jíjẹ múmu wọn wá ní fún ní jíjẹ múmu mọ ọyẹ kan máa ran nílé ẹ̀kọ́ wọn ní ran nílé ẹ̀kọ́ mọ ọyẹ kan máa gbélé ọ̀fẹ́ lábẹ́ àwọn òbí rẹ̀ wọn ní fún nílé mọ wọn lè jáde kú lé àtijì àti mọ́ wa nira ebi ọmọ wa pa burúkú burúkú nítorí pé ń ṣe súnà wọ́n dẹ̀ ń fara nítorí kó lè fi súnà lẹ̀ ni tó bá ti fi súnà lẹ̀ wọ́n mọ̀ fún ló jẹ padà àbí tí ń bá wọn ṣẹ bọ torí pé ṣe rí láwùjọ wa yìí tẹ́ bá léèyàn ṣe súnà tán ní kí èèyàn má ṣe súnà mọ́ kí ẹ ṣe pé ọ̀rọ̀ kí èèyàn dànù gbọ̀n sí kí èèyàn gé sòkòtò nìkan kí èèyàn má kúnlẹ̀ nìkan o wọ́n fẹ́ gba odidi ẹ̀sìn lọ́wọ́ rẹ ni o àwọn òbí tẹ́ni ọmọ ṣe súnà mọ́ wọ́n ń ṣẹ bọ o wọ́n fẹ́ kí ìwọ náà mọ́ wá ṣẹ bọ o ẹ jẹ́ ọ̀nàsán gbogbo àwọn nǹkan yìí wọ́n ń ṣe bídí àwọn fẹ́ kí ìwọ náà mọ́ wá ṣe so ìwọ wá ló lè ṣe torí pé ìwọ fẹ́ dúró ti tawhid wọ́n wá lé ọjọ́ àdé kún lé wọ́n làwọn ò fún ọlọ́jẹ mọ́ ebi ọmọ wa pa ọ́ àwọn brothers tó yẹ kí wọ́n tún máa tún bí àbùkátà rẹ náà ni àwọn gan ò rí jẹ́ wọn rí mu àwọn tí wọ́n gan kò ṣe kíni kò kájú lù àánú ọmọ ṣe wọ́n lórí bó ṣe rí jẹ́ bó ṣe rí mu ṣùgbọ́n àwọn gan wọ̀n tí ìrọ̀nà àbáyọ ebi ọmọ apá yẹn yọ fẹ́ náà káṣí sánmà ebi ọ̀fà yọ ràn ní sítì jágbó fún yàn ebi ọ̀fà ọ̀ràn sẹ́ sítì jágbó nínú gbèsè ayé yàn ìyá ọmọ farada ọyọ kí yàn máa sùn kí yàn máa jí pẹ̀lú rọrùn ìyá ọ̀padà ẹni tí ń lọ ń mánéjì níbì kan ọyọ kí yàn máa kẹ́kọ̀ọ́ pẹ̀lú rọrùn kọ́ nípa àwọn òbí yàn ni ó máa rán yàn nílé ẹ̀kọ́ tí yàn máa bẹ́kọ́ yẹn lọ yóò di wípé ẹ̀kọ́ ó forí sápọ́n sẹ́ni tí yóò rówó jẹun ni yóò rówó ilé ẹ̀kọ́ sẹ́ni tó yẹ pé kò rí oúnjẹ jẹ ẹ̀kọ́ kan tó bá tó rí jẹ náà kì í ṣe ń tó wù ní jẹ èyí tí kún ṣàfi lè náà ni ẹ̀sìn wa gbóná mọ́ yẹn bí kéèyàn sọ́lẹ̀ yàtí alánàásì zamanu yàtí alánàásì zamanu alqabidu aladinihi kalqabidi alaljamra yàtí alánàásì zamanu alqabidu aladinihi kalqabidi alaljamra àsìkò kan bọ̀ wá báwọn yàtọ̀ yẹ pé ẹni tó bá gbá ẹ̀sìn rẹ̀ mú yọ̀dà gẹ́gẹ́ bí ẹni tó gbógun náà mú ni ẹbí ṣe máa ṣe yàtọ̀ yẹ bá gbógun náà mú ọwọ́ yẹn kàn gan lásán gan yàn gbá mú gan ẹwọ́ báwọn yóò ṣe rí káwọn àtọ pé èèyàn gbá mú àsìkò kan bọ̀ tó yẹ pé bẹ́ẹ̀ téèyàn bá gbá ẹ̀sìn mú lásìkò yẹn bí ẹni pé gbógun náà mú ni tó wọ́n mọ ìyá mi tó wá rí bẹ́ẹ̀ ọlọ́run ọba àlékẹ́ sọ pé ìsìbírù wàsọ́bírù ọlọ́run ọba ní ẹ ṣe sùúrù lórí ìtẹ̀ láṣẹ ọlọ́run ọba tẹ̀ ń tẹ̀ láṣẹ ọlọ́run ọba yẹn ṣe sùúrù o wàsọ́bírù kẹ́ tó pò bí ìsìbírù ẹ ṣe sùúrù lórí àwọn àṣẹ ọlọ́run ọba tẹ̀ ń tẹ̀lé yẹn ẹ ṣe sùúrù lórí àwọn ìnira tẹ̀ ń rí yẹn níbi ẹ̀sìn ọlọ́run ọba ẹ ṣe sùúrù lórí àwọn àlùbálà wàlùbáláyá àwọn àdánwò tó pọ̀ tọ́lọ́run ọba lọ́sùn subhanahu wa ta'ala tó fi ń kàn yín yẹn ẹ ṣe sùúrù lórí ẹ̀ wàsọ́bírù ẹ wá máa ṣe sùúrù lórí àwọn ìnira táwọn ọ̀tá fi ń kàn yín ẹ máa ṣe sùúrù lórí àwọn ìnira táwọn ọ̀tá fi ń kàn yín tó ń pè ní mọ̀sọ́bárọ̀ ni àwọn ọ̀tá ń fara ní ẹ̀yìn náà ń fara ní wọn ẹjọ́ ń fara nira yín ẹ máa ṣe sùúrù ẹ máa ṣàfaradà lórí ìnira tó fi ń kàn yín báwọn náà ṣe ń ṣe sùúrù lórí ìnira tẹ́yìn náà fi ń kàn wọ́n
wani mafi muwaya in takunu ta'lamun fa innahum ya'lamuna kama ta'lamun wa tarjuna min Allahi ma la yarjun wa sabiru e ma se suru lori awon inira awon ota kan ba je si pe suru awon ota ti won se lori inira teyin fin kan won ni o wa ju ti yin lo e ma je ki suru ti won koju ti yin lo awon na se suru lori awon inira ta won na ri lara yin eleyi teyin na gbogun ti won e so eyin na ma se suru lori awon inira ti awon na fin kan yin so e ri pe iran suru meji lo lohun ba ni ka pa wa lase ka se nbi isbiru wa sabiru isbiru wa sabiru so tori pe oro oro musabara wa sabiru on ni se pelu oro ogun awon ni lo soju ogun jamaa awon olugbagbo ododo tori pe en to n tele olohun ba ile kala soro nipa arribat wa rabitu abi arribat e di awon nkan ja yin mole nkan jagun yin te fi ma jaruba awon ota e di mole naam so aya la koko ni ye ti baba mo wa baba wa fa wa al-imam an-nawawi to mo wa ni babu sabri so tabawo sabru nbi meje to ba le ka pa wa lase a ri pe as-sabru ala ta'ati llahi ati as-sabru ala aqdari llahi al-mu'lima ari mejeji nbi ari mejeji nbi koda ari meteta as-sabru an maharimillah ari nbe na wa qala ta'ala olorun ba ni ge tun so olorun ba ni wala nabilu wanakum wala nabilu wanakum eri nkan olorun ba ni ge la o kan npa o kan oro yen npa pe daju daju lai si emeje me a fi adan o kan yin Ọlọ́run ba le gẹla kan pa pẹlu irinṣẹ ikan kan pa meji lọlọ́run ba le kẹla lo to si lagbara lamu ati nunu tawkid athqila wala nabilu wanakum Ọlọ́run ba le kẹla bẹrẹ ọrọ yẹn pẹlu wawul atfi to fi n so ọrọ yẹn papọ mọ titi n babọ latẹyin ọrọ tọlọ́run ba le gẹ ti n babọ latẹyin Ọlọ́run ba ni ati pe daju daju a dẹyin wo a fi àdánwò kan yín àdéhùn ọlọ́run ọba lọ́sùn máa ń ta látọ́lọ́run bá kàn pa ni pé ọlọ́run ọba àlékẹ́lá ọmọ àdánwà wò kò sí bẹ́yìn ó ṣe máa pàkì mára gbàgbọ́ tí ò nírà àdánwò gbàgbọ́ àdánwò ń bẹ́ẹ̀ bí gbàgbọ́ jamaa kí ni ń bẹ́ẹ̀ bí gbàgbọ́ àdánwò ìgbàgbọ́ àtàdánwò jọ máa ń rìn papọ̀ ni àdánwò máa ń rìn pẹ̀lú ìgbàgbọ́ ni ọlọ́run ọba àlékẹ́lá máa dán àwọn onígbàgbọ́ ọlọ́run ọba máa dán ìgbàgbọ́ wọn wò ọlọ́run ọba ni wàlà nábìlú wa nàkùn bí ṣe in minal khawfi ọlọ́run ọba ni a máa dán yín wò dájúdájú a máa dán yín wò pẹ̀lú díẹ̀ nínú bẹ̀rù bí ṣe in díẹ̀ nínú bẹ̀rù àwọn afáà ní tọ́lọ́run ọba ni gábàbẹ́ fi gbogbo ìbẹ̀rù sàdẹ́hùn fún yọ̀ọ́mọ̀ ẹ̀dẹ́ni ò lè gbé agbára ọmọ ẹ̀dẹ́ni ò gbé ìbẹ̀rù ẹ̀mí wa ò gbé àdámọ̀ ẹ̀mí wa ò gbé ìbẹ̀ ṣe rí àwọn ìbẹ̀rù tí ń ṣẹlẹ̀ sí wa tó dàbí ẹni pa yọ parẹ́ yẹn tó dàbí ẹni wípé títí ìyàn bàjẹ́ pátápátá hùn díẹ̀ náà ni lọ́nà ọba àlékẹ́lá fi hàn wá ló fi ṣẹlù gbà wá nínú àdánwò nínú bẹ̀rù ẹ wá wo bá ṣe ẹwo tá a pè ní díẹ̀ yẹn ẹ wo bẹ̀rù yẹn bá ṣe pè ní díẹ̀ yẹn wóye lágbára tó ọlọ́run ọba kó dàkún kó má fi àdánwò tó ju ìmọ̀ràn wa lọ kó má fi kàn wá ìbẹ̀rù máa ń bẹ́ ńgbà míì máa ń ṣẹlẹ̀ ńgbà míì tó yẹ pé wàláì èèyàn ò sì nílò oorun sùn látara àbẹ̀rù èèyàn ò nílò oorun sùn ìgbà míì ọlọ́run ọba àlékẹ́lá kódàkún kó má fi ba ìgbàgbọ́ wa jẹ́ ìgbà míì ìbẹ̀rù máa ń lágbára débi pé ọlọ́run ọba àlékẹ́lá máa dẹ̀bẹ̀rù sí yẹn lójú oorun tó yẹ pé wàláì èèyàn ò sì nílè sùn kódà oorun gan ẹ̀rù yóò tún máa jẹ́ fún yẹn pé orun tó fẹ́ wá turuwa ìgbẹ́ kọ́sì yẹn ti máa pé téèyàn bá tún ti sùn báyìí kò tún sì sinmi mọ́ ìbẹ̀rù tún ti dé nìyẹn tó yẹ́ máa prefer kí èèyàn máa sùn oorun òṣìṣẹ́ tó máa sùn gbogbo àkíbà tó orun bá tún ti wọ́n báyìí àyà yóò tún ga nípo kan téèyàn tún tají padà pé orun torí nǹkan téèyàn rí lójú orun kò da àìnífọ̀kànbalẹ̀ ọlọ́run bá kó sànú nǹkan ń ṣẹlẹ̀ o wàláì èèyàn lè pariwo wá látojú orun gbà míì
ìyẹn lè máa rí ìnira lójú orun gba mi tí ìnira yóò sì máa lapala lójú ayé tẹ́sì délé ayé tẹ́sì rí pé lóòótọ́ ń ṣẹlẹ̀ sí lójú orun yẹn ń ṣẹlẹ̀ sí lójú ayé tòótọ́ wọ́n lè máa nàyàn lójú orun wàláì tí yóò sì máa rí ojú ẹgba lára yẹn lójú ayé pé wọ́n nàyàn tòótọ́ tí yóò ṣe pé iná àlá pé àlá ṣeréṣeré pé ìbá làdí ọ̀rọ̀ o tí wọ́n nàyàn gidi ní ojú orun. Musu le ma bumi eje loju orun wallahi Jesus taju te chimo chimo ye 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 please please tipo mo so chimo yo chimo ri pe musu si bumi je ntoto ah awon ti ro en sele si olorun mo sa ba fun ara lafia o sihru to ni agbara sihru to ni agbara in ti mo nso yi o si sele si eyan kan lai pe yi olorun ba le ka ko ma sala ba fun eni na la lafia o me ni eni sele si kite is biting me is in sunkun lati oju orun o si tun ji loju aye na is tun bite e na is tun jara para o si ri e dakun tori tolorun ba se adawu kankan nigba mi yan ma lala loju orun pe malu nle yan malu nkan yan ere wuli o si baji te o tun jiga te o tun fodi lori bedi ti o mo mu se o mu ere si gidiga to ma le to ni e malu ni malu malu ya pa a ri malu to sa di mo e di mo e ma jo lo to tun di mo sanju mo ni eh kaw mi pa pe fe mu le fun ya je ni ta mo se won sa di mo pe e ma jo ri bi lo o ki mo le gidi pe kaw lo ngo sa lo so kò sí fọkànbalẹ̀ lójú ayé ọlọ́run balẹ̀ gírá kó dákun kó sànù wa àdánwò ni wà lọ́ọ̀ wà lánàbẹ̀lẹ̀ wà nàkùn bí ṣe ìmìnàl khauf ọlọ́run bá ní àdánwò dájúdájú àdánwò pẹ̀lú díẹ̀ nínú àdánwò nínú ìbẹ̀rù wájú ẹ̀ àti ebi àdánwò ni kébi máa pààyàn kí èèyàn má rí jẹ kí èèyàn má rí mu ẹ̀wọ̀n pàdánwò ni ebi ọ̀dà lára àdámọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ò fẹ́ bì tí báyìí sí ń dé báyìí ká sì máa rí tá jẹ ni tá fi gbé ìnira ibi kúrò àbí tí bá ti ń dé báyìí ká sì máa rí tá jẹ ebi wá dé kọ̀ wá sí ń tá jẹ tá fi gbé ìnira yẹn kú àrọ́ ọmọ wá níyàn kò sí oúnjẹ jẹ tí yóò fi gbé ibi kúrò tọba tún wá fẹ́ yíwọ́ tọba wá di ọ́sà wàhálà tún wá dé ó tún ti dàárẹ̀ nù ọmọ wa bó ṣe fẹ́ tọ́jú ọ́sà ebi ò sì tún gbọ́dọ̀ pa ọ́ ó sì rí ń tọ́jẹ̀ ebi ò sì gbọ́dọ̀ pa ọ́ lọ́sà ebi náà ló sì pa ọ́ tọ́sà fi dé ebi tó wá pa ọ́sà tún wá dé tán kì í ṣe oúnjẹ yẹn tún ti wá délẹ̀ o ó tún wá máa ná sí wàhálà méjì wàhálà pé ebi tún dé wàhálà yìí pé ebi ò tún gbọ́dọ̀ pa ọ́sà tún ọ́tà tún bẹ lára ọlọ́ba kọ́ dáhùn kó sànù wa kọ́mọ́ fèbí pa wá gbogbo alamọ bí nǹkan ṣe rí bí ta ṣe rí nísìn àbí gbogbo alamọ bí ta ṣe rí nísìn ọlọ́run bá kó dákun kó bá sọ gbogbo ẹ̀dì rọrùn kó sọ ọ́ dẹ̀rọ̀ àti jẹ́ àti mu nísìn só rọrùn oríṣiríṣi àdánwò ní ń bẹ káàkiri àgbáńlá ayé àdánwò tiwa nàìjíríà ìṣẹ́ àtòsí ni ìṣẹ́ àtòsí àwọn ọmọ nàìjíríà ń jẹ ìyà ìṣẹ́ àtòsí ìbẹ̀rù tún ti kún báyìí nísìn bẹ́ẹ̀ ń travel nísìn báyìí inú fún àyàfó ni ẹ̀rú àdúrà pé kọ́lọ́hún sá mọ̀jẹ̀ kan jìyàn gbé lèèyàn máa ṣe kọ́lọ́hún sì mọ̀jẹ̀ kéèyàn bọ́ sọ́wọ́ àwọn afiniṣètùtù àwọn ritualist kò sí nǹkan tó fà á à ń jí ni gbé àti à ń ṣe rituals ilé táwọn ritualist ń ṣe kò sí tó fà á òsì náà ni àwọn tí ń jìyàn gbé wọ́n fẹ́ wọ́n náà báyọ̀ sósì ti ń dà wọ́n láàmú àbí wọ́n rò pé tá a bá kú jí àwọn èèyàn gbé pé wọ́n rò pé ẹ̀yin ọmọ nàìjíríà ẹ rò pé yà wèrè àbí ẹ̀yin lọ kó oyin sí báǹkì ẹ̀yin fúnra yín lẹ́lọ̀ withdraw rẹ̀ ẹ̀yin fúnra yín gangan pẹ̀lú ẹ̀bẹ̀ lẹ́fi withdraw rẹ̀ gan tẹ́tù máa bẹ̀bẹ̀ tó tún máa ná láti 100 million ni wọ́n lè ti gbé tán bá ṣe rí i pé fámìlì yẹn lówó lọ́wọ́ sí ni wọ́n lè gbé láti 500 million gan. So ẹ máa ná
ma wa na pelu ebe ni o ati iya tori won to gbo so ajinigbe won ma fi ya ji o gidi buruku buruku ti o fi ma so fa won ma bi re bi kan dakun kan ma wu ran kan tete ko wa o kan si gbajale jale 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 ye tara won gba yen kan dakun kan ni kan gbajale jale yen o eto ta ba tun gbo mi ni won tun ba so won tun repo e won nawo yo tun nara Allah ba ko sanu wa kilo fa to fi jiyan gbe se bi won fe won abayo si si ato si na ni abi won fe wa won fe pawo nla ti won fi to fi ti won fi ni tosi ma ta won lo fi ma jeun won ma mu rorun to ma ri bi nago nawo bo ti won so igba kan gbo mo gbo mo la mo gbo nisinsin ke se gbo mo gbo mo nisin gbe eyan ni nisin bayi gbagbalagba gbagbalagba gbo mo gbo mo ati gbagbalagba gbagbalagba gbo pa pa ta la gbo nisin bayi nigba kan ta ba si gbe eyan nigba yen ni won fe fi eyan se tutu ni isin yi etutu ni kan ko mo won fi eyan gbowo na o gbowo lo awon ebi re oto la won aji ni gbe to fi ni se tutu Allah ba ko sanu wa oto la won ti won gbe ni won gbowo lo awon ebi yan gbogbo e ni nbe nisin oto la won to ye pe won ni ji o gbe gan owo na ni won fi tan o to won si fi ba o sun tan ba si ba o sun tan ti e baje niyan omo kan be laipe yi ti won salaye oro re fun mi omo bere ni ba to ri pe won na yo loju ara lo na se flingi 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 kakri ni se flingi flingi kakri owo ikanna awon yahoo ba te se pa won si ni awon sa mo lowo lowo awon odo mo di olowo ton ma gun mo to bembe bembe ton ma ra won kan la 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 owo si lo mere mo e ma a tin soro nipa poverty tin ba wa fera ninu ilu yi so obirin si ni awon ma ri pa won opportunity pe in tolo ba le ga da ma won lara awon le so dowo obirin ti o ba be ru olohun ba lo subhanahu wa ta'ala ti o leko bi se n bo ma yahoo yi bi se n ba jade niyen awon ti won mo ton ba soro pe ko ni gbo se mo iru won yi gbo won yo won ro pe e laju ni pe gine kakun e ma dola won jade e ma won fe ke jaye ori yin won mo wi pe ikun njo gede ikun redi ni ikun mo pe ohun to dun ni payan ele awi fun obajo gbo omo ta si n wi won si ni ma n kirun daada o lomo gbe ni yen omo yahoo yi lo ba basun o basun bo se wa basun o wa da ato yen si nitan bi tan yen ti bere si ma jera nu atofa ki yen da ato si eyan nitan ki tan si bere lai sasidi ki tan si bere si ma jera itan yen bi se n jera lo niyen orun yi o wa da itan yen si jera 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 to ma fi ku ani won tun we tan ba won tun gbe lasan ba yin tun rin sinkin na ni ara re ma olohun ko sanu ara ran fe da jo ara yen lo orun yi o da nigba ti nira yi wa po to ni po mo yi nku lo tan won abayo tan bi le pe kini sele kilo sele gan tan wa so yi pe omo yahoo kan lo ba won so ta won jo ni ara won lale bo awon so pa won fe ara won abi won bi friend ara won awon so ko won yin ara won lale so no o wa ba won so atoto wa da sohun nitan ni jera bayin ile lo fun 1000 naira on lo fun 1000 naira ni bi ta lo aye dei 1000 naira ti o ju baba ni ti o mu gari ti ma be mu gari nisin bayi ti o mu gari gidi 1000 naira oka yo le fi miliki sise miliki bo te ba ra gari ni si te ba mu gari ni si te fi miliki si te fi miliki si te fe jari ni mu e re gba ni 3000 a wi je mi su ka te pa mu te ba fe mu gari ni si gidi te mu gari gidi bi pa pe e fe tera ni lorun pelu gari eni 3000 lowo ani gari tarika gan la nso ise e me tan tagulu gari kan ni se mi ba le jem dada ni ẹ wá lè jẹun dáadáa ọlọrun kó sanu yẹn
1,000 naira lo fi buy your maize o ma ku gbe o Olorun ko forijin Olorun ko forun ke tori man ki ona dada o ma bere man ki ona dada a se ri nkan kan ta fi le so pe islam re baje ile to se yi a n tora forijin fun na ni abi Olorun ko forijin ko forun ke Allahu akbar Allahu akbar ri nkan won ni won se so dako mi lori afefe pe iru nkan ti mo so gegegegan sele ni tawon awon na iru ti mo so gegegegan o sele ni tawon awon na so lo mo ba ko sanu wa te mo ba le se suru ni bi awon nkan to lo mo ba le kala ko fun yan pe kiyan ma se adanwo to wan be o kere e mo gugu to lo mo ba le kala npa wa la se pe e se bayi pe fanfani ara wa ni bo ba se suru o le mo kan to han lo ni nso ladawo nkan o le han mo kan to fe han lo ni ti bi ara re na lo han le mo o iso ji alodo olorun ba allah subhanahu wa ta'ala so fanfani ara wa na ni olorun ba ko sanu wa olorun ba ni wala nabil wannakum bi shay'in min al khawf wal ju'i ibi wal ju'i la diabi ibi wa naqsi min al amwal ina wa danwo ta tun ma fi kan yin o na ni idinku ninu awon dukiya yin e ma danwo la ni en to ti ni tele ko ma ni ma adanwo la ni o seri eni ti o ti ni titi e si o si nsepere o legbe ni to je pe o ti ni ko wa ni ma en to ti ni ti o ni ma o lagbara gan in fact elomi ni ma ti tori e pokun so te won ba le se suru lori pe yen ti ni ko ni ma lere elomi ti yo wa depressed ti depression ba si setting yo di pe o lo pokun so o lo binu sora esodo tori pe yo mo wo pe iru esin wo leleyi kini ka ti wi ohun tó ń tí ń rọwọ yọ tẹlẹ kó wà dẹni tí ò rọwọ yọ mọ ohun tó yẹ sí pé ohun tí ń jẹun tó wù ú tẹlẹ kó wà dẹni tí ń tọrọ jẹ gbogbo ibi tó ń ti gun mọtò dé kó ń padà máa rin ṣẹ̀ débẹ̀ àbùkù lélẹ́yìí ẹni táwọn èèyàn tí wọn pé lówó sì láyé mọ ṣe rí ìlú wa yìí bàjẹ́ gan ẹni tí kì í dada tẹlẹ èèyàn gbé mọtò jáde ẹ̀sà alájì nísìnyí lẹ́dẹ̀ alájì yìí wọn ní bẹ́ẹ̀ ìpèsè ti lọ mẹ́ka bẹ́ẹ̀ lọ mẹ́ka o ẹdí alájì nísìn wàláì ẹyin sá ibi tẹ ti mà ní ẹ sá gbé mọtò jáde ẹ máa wo báwọn yóò ṣe máa pọn yín lé ẹ máa báwọn yóò ṣe máa kí yín ìwà ń gbé mọtò wẹ́n ń gun mọtò àwọn alubára tó yẹ pé ẹ máa ń kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn tẹ́lẹ̀ gan tí ń wo iṣẹ́ kankan wọ́n fẹ́ lé wàláì wọ́n mọ̀ alájì alubára tó yẹ pé ẹ kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ tẹ́lẹ̀ gbà tẹ́ sẹ́mà ẹni tí wọ́n ń gbé mọ́tò kọjá táwọn yẹn ti ń ṣe táwọn yẹn ti ń ba búbú fún kọ́ wá dẹni tí ò ní mọ́ ẹ̀ mọ̀ pé kínní yẹn ó lágbára gan. Nam? So wọ́n ló yọ ara sàn ẹ̀dẹ́lẹ́bọ gan. Wàlá tí èèyàn bá lè ṣe sùúrù kí èèyàn rí ìyẹn ó dẹ́lẹ́bọ ọlọ́run bá ní gẹ́gẹ́ kó sànù wa ni. Sọ ọlọ́run bá lọ subhanahu wa ta'ala sọ pé wà náà kò sí minal amwal wal anfus ìdínkùnú àwọn ẹ̀mí tó súnmọ́ yàn ọlọ́ọ̀bá lẹ́kìlọ́ mọ̀ yóò bá pa àwọn àdéhùn ní jẹ́ fẹ́ni tí ó jẹ́ ẹni tó jẹ́ alábàáṣepọ̀ àwọn ẹ̀mí yẹn bóyá bàbá ni ọlọ́ọ̀bá lẹ́kìlọ́ máa ń pa àwọn ọmọ rẹ̀ ẹ̀ ń pa àdéhùn ní jẹ́ fún bàbá yẹn ìyá ni ọlọ́ọ̀bá lẹ́kìlọ́ máa ń pa àwọn ọmọ rẹ̀ ọkọ ni ọlọ́ọ̀bá wá pa ìyàwó rẹ̀ ìyàwó ni ọlọ́ọ̀bá wá pọkọ rẹ̀ ọmọ tọ́lọ́ọ̀bá pa òbí rẹ̀ ẹ̀ tí understand ìdínkùnú àwọn ẹ̀mí tó súnmọ́ yàn àdéhùn ni o wà thamarot àwọn nǹkan èso èèyàn tó ti dáko nísìnyí báyìí tó kó rẹ ti so dáadáa àwọn fúlàní wọn kàn dára sí wọn kàn dára màlúù síbẹ̀ ni lọ́sàn-án kan òru kan ẹ dákun torí tọ́ ọlọ́run ọba ṣé wàhálà ni kéèyàn sọ ni ṣé wàhálà ni kéèyàn wò ní àbówó téèyàn ná kéèyàn ti sin màlúù kó ti wá tà fọ́dún gan kọjá pọ́kàkú ká pa ni kéèyàn kan sì dé lọ́sàn-án kan òru kan kó sì palẹ̀ màlúù méjèèjì mọ́ ẹ rò pé easy ni ṣé wàhálà owó téèyàn ti ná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 n
àbí títà tí èèyàn ti tàá tó èèyàn ti gbowó rẹ̀ tó yẹ pé èèyàn ti dọ̀fun tòrótòró pé ọdún ìti yabo ná ọdún bá padà wá yakọ èèyàn padà máa dáwó padà fáwọn tí wọ́n dáwó fún èèyàn pé kínní abẹ́ mọ̀ pé ó lágbára ni kí ẹ sì pa lódìdí màálù méjì má lọ́dún kọ̀tún làbí ọjọ́ mẹ́rin kò yí sí wàláì tí ì bá ṣe ímánì èèyàn fẹ́ sí
yen be sise awon nkan iso teyan ti damu teyan ti gbin teyan ti nawo nara le lori ko wa bere si ma deku ema ko rorun wallahi olorun ba wa ni wa bashiri sabirin nton fi wa pari ni olorun ba ni ra nabi awon onisuru te ba wa nse suru lori gbo awon adanwo yi ra nabi ma fun wa ni rodunu pe gbogbo eni kenin tona ba ni ga ba fi iru awon adanwo yi kan to wa se suru lori adanwo yen ti o delebo o se suru de awon adanwo yen ko de ni tin soso ku soso olorun ba lo subhanahu wa ta'ala ku dike feri ah anabi ma fun wa ni rodunu to le ntan se nti o rorun ni o ma fun wa ni rodunu pe aljanna olorun ba le glo fi soso fun wa so e ri po oro suru orun asuru odun se oju odun se lo fi je pe to ba nse su wala to ba nse wa se suru fun yan bi pa kon se wa se ako fun yan ni won yan je nisin bayi won yan je se pada me de yan na pe ki yan na se ntan ika tan se fun yan ki yan na se pada awon kan wa so fun yan pe ki yan se suru ngba e da kun suru o si wo le ba mi so gan e da kun to tolo ni gan be ba mo wa si se e da kun to tolo e ma ke nikan buruku kan ma gba mi la pa mo ma se wa se suru fun mi o yan pe a le se suru na ni nsin yari tori pe ina tan fi joun ohun na ro pe ohun lo fi ju eni to fi joun pada pe oro to da mi ba de ba da mi logun nu ah in fo leyin ni o in fo ni eyin ni elomi o tenu ko ti ke se eyin ni kan yo fo ateyin atade yo pa gugun da ro bi se elomi mu de yo fo gbe eyin da na e to wa pa di e gbe adi e o ni ye mi ma aye ma aye na lo yeyin bi se elomi mu de elomi o la fun elomi aforijin olodun dakun ma ma ja seru won o wallahi elomi o lemi darijin te ba se elomi bayi e ma ro po darijin yin o yo ri pe ohun saburu pada olodun da won mi be olodun dakun awon to olodun ba da be olodun dakun ma sha ba wa ro won lokan o olodun ba ma sha ba wa yi won pada o elomi o lemi aforijin wallahi elomi o lemi aforijin yo ri pe ohun saburu pada ni so to si je si pe n to daju to e kiyan se o na ni ki e se suru to ba ti wa le se suru o gboro tayo ala dede n ta ba se fun o na ni ki won na se kini fa mani itada alaikum fa itadu alayhi bi mithli ma itada alaikum wa jazaa'u sayyi'atin sayyi'atun mithluha so te won ba se aburu feni to saburu fun yan comment comment tayo ala ko se dede n ti won se fun yen na ni sugbon wala man sabara wa ghafara fa inna dhalika la min azmi al umur sugbon to ba se suru to de so to de tora to de saforiji ah eyin o lo da ju lo won lo lola ju won lo lori ju fun yen na'am aya ti akatan wa ninu suratul baqara aya 155 nitori asiko wa wa qala ta'ala olorun ba to pe innama yuwaffas sabiruna ajrahum bighairi hisab innama yuwaffas sabiruna ajrahum bighairi hisab olorun ba ni dajaju olorun ba allah subhanahu wa ta'ala yo se san fun awon ti won se suru yo fun won ni esan won awon ni suru olorun ba le kele fun won lesan esan suru ti won se bighairi hisab lail ni siru lail lodi won ẹ rí i pé ọlọ́run ba lẹ́gẹ́rẹ́ máa sọ pé téèyàn bá ṣe rú dáadáa báyìí ládáa báyìí ni ọgbà iye ládáa báyìí ni ọgbà ṣùgbọ́n táwọn onísùúrù ọlọ́run bá ní kò ní òdiwọ̀n kò ní òṣùwọ̀n kò lóǹkà ní ẹ̀sán tọ́lọ̀ ba lẹ́gẹ́rẹ́ fún wọn torí pé sùúrù ẹ̀sán rẹ̀ pọ̀ gan ẹ̀sán rẹ̀ ọ̀pọ̀ gan so ọlọ́run ba lẹ́gẹ́rẹ́ láwò fòdiwọ̀n gbèdéke ẹ̀sán tí ọ̀sán fáwọn onísùúrù kò fi sí ọlọ́run bá ní láì lódiwọ̀n ni lòun fún wọn lẹ́sàn lórí sùúrù tó bá ń ṣe lórí sùúrù tó ń ṣe àbẹ́rẹ́ gbé sùúrù lágbára gan ni tí ìbá ṣe sùúrù ni sẹ́rù pé yẹn lè ṣàfaradà àwẹ̀ látàárọ̀ dalẹ̀ ni wọ́n fi máa ń pe àwẹ̀ ní asọ́bùrù wọ́n máa ń pe àwẹ̀ ní asọ́bùrù torí pé n téèyàn fi ń gbá àwẹ̀ tó ní agbára ju oní sùúrù ebi ọmọ pààyàn ògbé ọmọ gbẹ̀yàn arọ́ ọmọ nìyàn èyí ò ní bùkátà sára léèyàn yóò sì máa ṣe sùúrù tí tí ó fi dẹ̀tọ́ fún yàn àbí yóò máa ṣe sùúrù tí ó fi dẹ̀tọ́ fún yàn so nítorí ọlọ́run bá lè kí wọ́n sọ pé àṣìyámu lí wà á na àjìzíbì àwọ̀ èmi ọlọ́run ọba ni mo ní èmi náà ni màá sì ṣẹ̀san rẹ̀ èmi mọ́ mọ́ ẹ̀sán tọ́tọ́ sá aláwẹ̀ tí màá san fún
ibi ta ti lo ni inna ma yuwaffas sabiruna ajrahum bighairi hisab ile ta rinu suratul zumar aya ile ke wa ninu suratul zumar wa qala ta'ala ona ba so ipe wala man sabara wa ghafara inna dhalika la min azmil umur ona ba ni wala man sabara ona ba ni ameni to ba se suru ameni to ba se suru wa ghafara to de saforijin feni to ba se ko gbesan o se suru wa saforijin inna dhalika la min azmil umur ona ni daju daju iseru nkan ba yi se suru ati taforijin feni to ba se yan la min azmil umur o wa nu awon alamari to ni agbara ju to tobi julo ta fi mọ pe eni yi eyan to wa determined gidi ni eyan ti o to lola ni pelu nkan to nse yi a ri ninu suratul shura aya 43 wa qala ta'ala ona ba to so pe ista'inu bis sabri was salah ọlọ́run ọba ní ẹ máa wáràn sí ọlọ́run ọba ẹ máa wáràn ìrànlọ́wọ́ ọlọ́run ọba lọ́sùn máa tààlà bí sọ́bùrì pẹ̀lú sùúrù ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàwọn ní tẹ̀síìr wọ́n ní sọ́bùrù bí wọ́n ní pẹ̀lú ààwẹ̀ ni àwọn míì ní pẹ̀lú ká máa ṣe sùúrù lórí ìrànlọ́wọ́ ọlọ́run ọba táwọn wá yẹn torí pé téèyàn bá ń wáràn lọ́wọ́ ọlọ́run ọba tí ò bá lè ṣe sùúrù èèyàn padà fẹ́ tẹ́ǹdì torí ẹ̀ṣẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ròpọ̀ ọlọ́run slow wọ́n máa ń rò pé ọlọ́run slow jàre orí ọlọ́run slow àwọn sì ní àwọn ò lè ní sùúrù ẹ̀ ẹ̀gbọ́n tí yorùbá máa ń sọ pé mò ń bọ̀ wọ ọlọ́run ọ̀yá lógún ọdún ẹ mẹ́bi láti kà á tó bá ti fẹ́ fún bá yìí yorùbá fẹ́fẹ́ ṣe wá sí àìní lè ṣe sùúrù àìní lè ṣe sùúrù kí orí ọlọ́run bá dé fún yín wọ́n máa sọ fún yín pé mò ń bọ̀ wọ ọlọ́run ọ̀yá lógún ọdún mò ń bọ̀ wọ ọlọ́run ọ̀yá lógún ọdún tó bá dúró títọ́ ọlọ́run balẹ̀ àlọ́sùn máa ta ara kò ní yábọ̀ ọ̀rọ̀ ìtumọ̀ ní pọ́lọ́run slow wa bí ṣùgbọ́n àwọn òòsà àwọn tí wọ́n fásitì ẹ rí gbà míì gan ni bóyá tí wọ́n bá ṣe nǹkan kan tí ọ̀dà fẹ́yìn kan wọ́n ṣe wá sí fún pé kó ṣe sùúrù pé sùúrù ẹ̀ ọlọ́run bọ̀bọ̀ gbẹ̀san yẹn ni tọ́lọ́run ẹ̀yá kí sàngóhun rògbé lẹ́sẹ̀kẹsẹ̀ ni sàngóhun máa ń ṣèdájọ́ láka yí ọ̀sìn mọ́lẹ̀ tá a bá ti rán nísìnyí abógun táwọn bá ti lọ bẹ sàngó lọ́wọ́ ẹ̀ nísìnyí báyìí pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni sàngó ṣèdájọ́ wa bí so bákan náà tába ní ẹ ọyà ìtọ́sọ̀nà ọ̀nà táwọn wà yìí ọyà ẹja máa búra pẹ̀lú ọlọ́run onírọ́ àní búra pẹ̀lú ọlọ́run ògún láfi búra o ọyà máa dáàbà kọjá ẹ wá máa mú mi bátìrì á sì dìfa á sì dìmọ̀ lómi bátìrì ẹ wá ìmọ̀kan wọ́n ní ẹ máa mú mi ban ẹ máa mú mi ban àbí ọyà ẹja gbọ́ ọdí mọ́tò iṣẹ́ ògún là ń ṣe ọyà iṣẹ́ ògún wò lẹ́ ń ṣe ẹ mọ̀ pé gbogbo àwọn tí bá ti ṣiṣẹ́ rin wọ́n gbà pé sí ògún làwọn ṣe torí pé ògún náà alágbẹ̀dẹ ni nígbà tó wà láyé a sì padà gbọ́ gan náà tàgá pé ògún gan máa ń jalè ó le gan lògún ọlọ́run kan ṣàánú ó le agbéwuri so gbogbo ẹni tí bá ti wá ṣiṣẹ́ rin wọ́n ní sí ògún ní ṣe ògún alágbẹ̀dẹ torí ẹ̀ gbogbo àwọn tí bá ti ń sọ lọ ògún sì máa ń sọ dẹ torí àwọn tí bá ti ń sọ lọ dẹ tó bá ti ń sọ dẹ wọ́n máa láwọn ń bọ̀ gan torí pé sí ògún làwọn ṣe ẹlẹ́kùn síwájú kan tó bí ìyàlá ìyá ògún kọ́ ni wọ́n ti ń sọ dẹ láyé kọ́ná ti ń ṣe alágbẹ̀dẹ ó ṣe wá jẹ́ sí ògún sóògùn lọ dáa ni àwọn kan kí ti kọ́kọ́ ń ṣalágbẹ̀dẹ kógùn tó dé àwọn kan kí ti ń sọ dẹ níjú ò ná bí ògún gan níjú gan ná bí ògún nínú tán àsọ pé kò jọ wá lọ o ṣùgbọ́n kì í sáàsó òun lẹni àkọ́kọ́ tí ọlọ́run kọ́kọ́ dá lórí ilẹ̀ láti sọ pé jù ò ná bí àwọn kan bẹ tán jù lọ àwọn babańlá bàbá tiwa náà ìṣẹ́gbẹ́ rẹ̀ so tábà wá sọ pé òun lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ alágbẹ̀dẹ òun lọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀dẹ nírọ̀ o so wọ́n wà láwọn wọ́n wà ní ẹni tá a fẹ́ ṣe yìí ohun tí ní táwọn wáyé ọ́yá ẹja máa fi ògún búra sí ni torí pé wọ́n ti gbàgbọ́ wípé ẹni tó bá búra pẹ̀lú ògún pẹ̀lú rọ́ ẹ mọ̀ àwọn èèyàn bẹ̀rù ọlọ́run àwọn èèyàn lè búra pẹ̀lú ọlọ́run lórí rọ́ ṣùgbọ́n tó bá ti rí ògún wọn ní fẹ́ búra pẹ̀lú rọ́ wọn ní wọ́n gbogbo ògún ìbúrúpọ̀ o ògún ìbúrúpọ̀ o yóò ṣe ìdájọ́ kíákíá ni so ibẹ̀ ni ó ti padà sí yóò ti wá tú so ẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ pé ìwọ tó bá wá fìtìjú karùn-ún tó bá lè búra èké pẹ̀lú ògún ògún ó ṣe kí ni ògún ó pa pẹ́ra bí kí mọ́tò yà pa níbi ọjọ́ kejì àbí ọjọ́ kẹta àbí kí nǹkan kan sá nínú àwọn ọkọ̀ gbóná kan tábìlì pé ikú ògún ni kọ́ padà wá pa so ibi tí yorùbá fi gbàgbọ́ ọ̀rọ̀ sínú ọlọ́run ọba kò sọ wá ń bẹ̀ o so ibi tẹ́lòmíì burú sínú tó bẹ́ẹ̀ tẹ́lòmíì burú dé nìyẹn ṣùgbọ́n wàhálà máa ń sọ̀bàrọ̀ wàgọ́fàrọ̀ ẹni tó bá ṣe sùúrù nígbà tán bá ṣe àbòsí fún àbí wọ́n fẹ́ ìnira kan tó dẹ̀ ṣàforíjìn inna dhalika la min azmil umur dájúdájú eléyìí báyìí wà nínú àwọn nǹkan tí ọlọ́lá jù tó lóore jù tó lágbára jù nínú àwọn àlámọ̀rí
ari no short shura ya 43 wa qala ta'ala ona ba so pe ah mo ti kan ye ista'inu bis sabri was sala e ma wa ran si olohun ba pelu suru ati irun kiki pelu suru ati irun kiki inna allaha ma'as sabirin daja jo olohun ba le kira wa pelu awon oni suru e ri ninu awon la tin be fa awon oni suru ni olohun ba ma wa pelu won awon tolohun ba le ninu awon tolohun ba le kira ma wa pelu nu awon oni suru wa ma'iyya olohun ba tan so yi o na ni al ma'iyatul khassa iwa pelu eni titi tesa tori pe al ma'iyatul amma ko se ni tolohun ba wa pelu e pelu mi ma ri tan se mi ma gbo wa mi mo nipa gbogbo ni lo bibo wa ilu na pe ni al ma'iyatul amma ma'iyatul muraqaba so gba al ma'iyatul khassa o na ni ma'iyatul ta'yid wan nasri so iwa pelu eni pelu aranse ikunni lowo olohun ba le kele aranse olohun ba le ke ola o wa pelu awon tin se kini ton se suru olohun ba won pelu won pelu aranse re pelu ikun lowo re pelu aseyori re tin ba tin se suru ko ti be o se ma se suru laye toro yin o ni pada da sibi toda toro yin o ni pada ba e mo pe ko si nkan tin na suru si ti nkan yen baje ni ase oro ni pe gini gini tin ba ti yen ba ni suru ju gan suru a ma ba nkan je suru e ba nkan je suru ma ntun nkan se ni suru apoju gan dederin leyan ma nda yoro ni ofe se suru ni oto ni suru oto ni dederin ta ba ri dederin a so pe dederin leleyi eleyi se suru dederin na npele igba kugba na npele ni to an fe won lategun en dan bayawo re so ti to an fe won lategun wa ni mu se suru ni se suru nu suru ko ni wa go ni yo so ele da kaire wa no so sil wa qara 153 wa qala ta'ala in ta fi qari la ra ini nasu ta fi qari la ra ini allah ba riga to so pe wala nabil wannakum wala nabil wannakum hatta na'lama al mujahidin minkum was sabiri ara ba ni daju daju adan wo afi adan wo kan yi hatta na'lama al mujahidin minkum titi ti afi safihan ta fi je kawo yan ma torí pọ́lọ́ ọba lọ subhanahu wa ta'ala síwájú kó tún fàdẹ́wò kan ó ti mẹ́ni kọ̀ọ̀kan wa tẹ́lẹ̀ títí táàfin mà táàfin jẹ́ káwọn èèyàn mà àwọn wo ni wọ́n jẹ́ olùgbìyànjú nínú yín àdánwò láfi máa ń ma àwọn almujahidu hatta na alama almujahidi na minko torí pé ṣe rí tàdánwò ọba ti dé ẹnu dùn ṣe gan èèyàn máa sẹnu pé àwa náà gbàgbọ́ àwa náà dúró dédé ẹ jẹ́ ká dáwò dé ìgbà yẹn lẹ padà mọ̀ bóyá ní tòótọ́ ọ gbàgbọ́ ní tòótọ́ àbójú dídín tòótọ́ ta bá fàdánwò kàn yá máa fàdánwò kàn yín títí tá a fi mọ kí ni àwọn almujahidu nínú yín wasọ́bìrì àtàwọn tán jẹ́ oníṣòro àdánwò ní máa ń jẹ́ ká máa talẹ́ni tí ó jẹ́ oníṣòro àtẹni tí ò níṣòro nígbà tádánwò bá dé láàmà sílé wa ní sọ́ọ̀tù muhammad 31 wal ayatu fil amri bisabri wa bayani fadlihi kathiratun ma'rufa wọ́n ní àwọn àyà nípa ìpaniláṣẹ ká máa ṣe sòrò àti ìsàlàyé ọlá tí ń bẹ fún sòrò wọ́n ló pọ̀ gidi gan o ma'rufa ó dẹ̀ gbajúmọ̀ lọ́dọ̀ àwọn onímọ̀ àwọn onímọ̀ máa àwọn onímọ̀ wọ́n mọ àwọn àyà yẹn so wọ́n fi léyìí wọ́n fi ṣe tẹ̀lẹ́sù ni wọ́n fi ṣe ní ṣókí àwọn àyà tí mo mú wáyì kò mọ lórí àwọn àyà yẹn nìkan àwọn àyà tí ń pa wá láṣẹ sòrò ó pọ̀ àwọn àyà tí ń ṣàlàyé nípa ọlá tí ń bẹ fún sùúrù pọ̀ tó sì jẹ́ nǹkan tó gbajúmọ̀ ojúlùmọ̀ ni lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ kí ni tán jẹ́ onímọ̀ so yóò bá dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ló ṣe rí mélòó la fẹ́ kànú àwọn àyà quran tó ń pa aláṣẹ ká ṣe sùúrù àbí tó ń ṣàlàyé ọlá tí ń bẹ fún sùúrù so kí allah subhanahu wa ta'ala kí ó ṣe dáadáa fún wa wọ́n láì jọ́kàn sọ́lọ́ ọba allah subhanahu wa ta'ala hadha wallahu a'lam subhanaka allahumma bihamdik أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته